الحمد لله حمدا كثيرا طيبا مباركا فيه وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله صلوات الله وسلامه عليه وآله وصحبه وسلم تسليما أما بعد فيا عباد الله أوصيكم ونفسي بتقوى الله عز وجل طبقا لقوله تعالى واتقوني يا أولي الألباب أيها الإخوة الكرام إن خطبتنا اليوم تدور حول الرحمة المودات صلى الله عليه وسلم ذكرى مولدي أدعوكم في الله ọpẹ wa sí ọlọrun ọba ọpẹ tó pọ ní kọlọnda kọmọsá gba ọpẹ lọwọ wa a jẹri pé ó sí ọlọrun ọba mi lẹyìn ọlọrun ọba àlá kò lórogún kò lẹgbẹ a jẹri pé anabi wa muhammad ẹrú sin ọlọrun ọba ní ṣe ike ọlọrun àti gẹrẹ kó mọ bá aṣíwájú wa anabi wa muhammad sallallahu alaihi wasallam àtàwọn ará alẹ àtàwọn sàábì ẹ lẹyìn bẹẹ ẹyin ẹrú sin ọlọrun ọba ni khutbah wa teni imara la koko se yin ati si ara mi na o na ni iberu olohun eje apaye olohun oba ka ma se nto olohun oba fe ni gugu ogba ka si ma jina si nto olohun oba lohun o fe ni gugu ogba ti ni gugu aye olohun so yi pe eberu mi eyin ti ori yin pe ti eje olopolo pipe eyin omo ya mi ninu esin khutbah wa teni pelu ogo olohun oba ohun to ma je akole wa ohun na ni arrahmatul mudat sallallahu alaihi wasallam dhikra maulidi iranti bibi eni ti olohun oba fi se anu to si fi se ebun fun gbogbo agba nla aye iye na ni akole wa ti eni a fe so eleyi latara wi pe osu ti a wa yi o na ni osu ti a bi anabi wa muhammad sallallahu gege bi opolopo awon olukotan bi won se gba pe bo se ri niyan bakan na o tun wa ba mu pupo fun wa ni orilede yi atolori ati omoleyin wa odo ati agbalagba okunrin ati obinrin a fun wa ni anfani ati keko latara ojise olohun anabi wa muhammad sallallahu alaihi wasallam papa julo ni akoko ti a wa yi akoko ti awon odo orilede yi ti won fi ehonu han nipa eto ijoba orilede yi awon olori wa won are koko latara anabi wa muhammad awon odo na won are koko latara anabi wa muhammad sallallahu alaihi wasallam gbugbo wa na ni are e koko latara anabi wa muhammad sallallahu alaihi wasallam gege bi anabi wa muhammad sallallahu alaihi wasallam itan so fun ayi pe abi ni ojo kesan ninu osu rabiul awwal ni odun ti a mo si odun elerin eleyi to se dede ogunjo odun osu kerin inu odun 571 anabi ti a nsoro re yi baba to bi la mo si abdullahi ti baba yen na si je omo abdul mutalib ti iran baba e to si lo fori so anabi wa ibrahim alayhi salatu wassalam mama to bi o na ni amina tu bintu wahab amina omo wahab iran iya ina o na lo fori so anabi wa ibrahim anabi ti an soro re yi abi gege bi eni to se yi pe omo orukan ni iyen na ni omo ta ti ko ni baba iye ni wipe baba re ti jade laye
Bàbá Ànábì sàṣàlàǹsì ti jáde láyé kó tó di pé ó tiẹ̀ dáyé ni nígbà tí ìyá ẹ̀ ti ní oyún ẹ̀. Ànábì tí a ń sọ̀rọ̀ rẹ̀ yìí gẹ́gẹ́ bí ìṣesí àwọn Lárúbáwá, wọ́n mú lọ sí ọ̀dọ̀ sí inú àrọ́kọ erékùṣù ilẹ̀ Lárúbáwá láti lè fún ní àti lè jẹ́ kó kẹ́kọ̀ọ́ àṣà, èdè àti ìṣesí àwọn Lárúbáwá, eléyìí tó jẹ́ pé kò tí ì dàrú papọ̀ mọ́ ti àwọn àjòjì gẹ́gẹ́ bí ìṣesí abúlé àti ìṣesí ìgboro. Ìgboro ìṣesí wọn tí máa ń dàrú mọ́ ti àwọn àjèjì, àmọ́ nínú abúlé ìṣesí yẹn máa ń jẹ́ ìṣesí gidi, eléyìí tí ó jẹ́ pé a ń mú àṣà àti èdè àti ìṣesí àwọn aráàlú dání. Ó wá gbé ní agboolé Banu Saad lọ́dọ̀ ìyá wa kan tí a mọ orúkọ ẹ̀ sí Halima. Ìyá yìí, Ọlọ́run ọba sì tara ìmọ̀ gba Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tọ́. Ọlọ́run ọba tara rẹ̀ jẹ́ kó rí oore àti àwọn àlùbáríkà tí ó pọ̀. Ibi tí a bí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam sí àti bí ó ṣe dàgbàsókè ní ibẹ̀, ó jẹ́ erékùṣù ilẹ̀ Lárúbáwá tó ṣe wípé ìjọsí fún òrìṣà, ìnígbàgbọ́ nínú àwọn ìròrí àìmọ̀kan àti àwọn ìwà tí máa ń yẹpẹrẹ ènìyàn àti àwọn ìṣesí tó burú tí ò bá nǹkan mu, òun ló pọ̀ ńbẹ̀. Fàpẹrẹ zìnà, fàpẹrẹ ọtí mímu, fàpẹrẹ ká máa pààyàn, ká máa ta ẹ̀jẹ̀ sílẹ̀, kí àwọn òbí kí wọ́n máa pa àwọn ọmọ wọn lọ́kùnrin, kí wọ́n sì máa bo àwọn obìnrin mọ́lẹ̀ láàyè látara wípé wọ́n ń bẹ̀rù òṣì àti àìfẹ́ jẹ́ bàbá obìnrin. Bákan náà, ìmọ̀ yangàn pẹ̀lú ká máa ṣe fàárí pẹ̀lú ẹ̀yà, ká máa gbé ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà lórí, àwa nìran báyìí, àwa ni ọmọ báyìí, àti ìmọ̀ ní àkàkún fún ipò àti agbára gbogbo àwọn nǹkan wọ̀nyí, òun ni ìṣesí wọn ń bẹ̀. Kódà ìmọ̀ sọ àwọn ọ̀rọ̀kọ́rọ̀ káàkiri léleyìí tó lè dá ogun sílẹ̀ nínú ìlú, àwọn ìwà yìí ni ó gbajúmọ̀ ní àkókò tí a bí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀sìn, látara ohun tí Ọlọ́run ọba ní gẹ́gẹ́ bí èròǹgbà fún òjíṣẹ́ Ọlọ́run Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ọlọ́run ọba dáàbò bò kúrò níbi gbogbo àwọn nǹkan tí à ń sọ yìí. Ànábì ò bá wọn bọ̀ sàrí, ó sì jẹ́ ẹni tí ó gbajúmọ́ṣẹ́, ọ̀dọ́ tó gbajúmọ́ṣẹ́. Iṣẹ́ ká báwọn èèyàn da ẹran jẹ̀, Ànábì sàṣàlà máa ń ṣe, bẹ́ẹ̀ ni tún máa ń ṣòwò. Méjèèjì ni Ọlọ́run ọba sì fún ní àṣeyọrí. Ó mọ̀ wọ́n dunjúdunjú débi wípé ńṣe ni àwọn èèyàn ni wọ́n fẹ́ràn kó bá wọn ṣòwò, wọ́n sì fẹ́ràn kí ó bá wọn da ẹran jẹ̀, wọ́n á sanwó fun. Ó kọjú mọ́ṣẹ́ gẹ́gẹ́ bí ọ̀dọ́ ẹ̀rí àwọn ẹnìkọ̀ọ̀kan wa náà gẹ́gẹ́ bí ọ̀dọ́ kamójútóṣẹ́ wa. Bákan náà, ó ní pé Ọlọ́run fún ní ọpọlọ tó mú bérebére, ó sì gbọ́n gan. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam kì í mutí, kì í ṣe sìná, kódà kì í bá wọn jẹ ẹran tó bá jẹ́ pé wọ́n bá pa fún òrìṣà, kì í sì bá wọn lọ sí òde ọdún tí ò nítumọ̀ ọdún òòsà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kódà kì í fẹ́ kéèyàn máa fi òòsà búra, mo fògún búra, mo fi sàngó búra, Ànábì sàṣàlà kì í fẹ́ gbọ́ sí etí ẹ̀rí. Òjíṣẹ́ Ọlọ́run Ànábì wa Muhammad sàṣàlà ẹni tí mo ń ran àwọn tó bá ní bùkátà lọ́wọ́ ni, àtàwọn tí àdánwò bá bá.
koda ninu isesi e o ni ka so ododo ka si je olufokantan debi wipe won ma npe ni asadiqul amin olododo eni ti o se fokantan ele o na ni isesi ojise olohun anabi wa muhammad sallam to nti bo se je wipe ibi ti won bi si ibi to se yipe awon darudapo awon aida o po nbe ni awon ibaje po nbe ni o dabi ile aye ta ngbe leni na ni eri bibi anabi wa muhammad sallam wo fin so fun wa wipe ko to fun wa o ka so wipe ibi ta ngbe na ni iyen lo wa so wa di eni bi lo wa di wipe awa na wa se baje ojise olohun anabi wa muhammad sallam ibi ti won bi si o buru ju nta n ba yi nisin lo ti o to ba je pe ko n se dede e so to n ti sibe sibe o pada ya eni re eleyi se pataki eyo omo ya mi ninu esin 1030 gbo mi ohun to n lo lowo lowo ni orilede wa Nigeria leni ti a mo si protest eleyi ti awon odo n se eyin omo ya mi muslimi ninu esin wa ohun ti a n pe o na ni almuzaharo abi almuzaharot wal itijajat wal itisamat o na ni ijade ati ifi ehonu han ati ibere fun eto eni idabobo eto eni e wa ri eleyi mo to ko sinu oro meji pere na ni alakoko nbe on ni mujarradul ijtima il abdan ibi tan eyan ba tin fi e onu han awon eyan o kojo ikojo lati wa nbe enikan eyan meji won adide won awara won jo leni ti irori won to bara mu elekeji nbe oni almutalabatu bitaakuki amri mashru au rafi amri makru ona ni ima bere fun sisele nkan kan to ba ofin mu eto kan kawon eyan o fe gba tabi nkan kan to kan won ko ki won fe so mejeji ti ifehonuran to mu dani niyan ka kojo ki a si bere fun eto kan tabi ki a fi ki a ko ka kon kankan ti a ri wipe ko da eleyi wa ni gege bi esin awa muslimi ibere fun awon bukata wa ati ifi e onuwon lori eleyi ninu esin awa muslimi mashru ohun tó bófin mu o ní ẹ̀rí torí pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ẹ̀sìn wa ẹ̀sìn tó gbé ojúṣe lé gbogbo àwọn tí wọ́n bá ti jẹ́ olórí lórí ni lórí àwọn ọmọlẹ́yìn o ní anábì wa muhammad sallam ló fi sọ̀rọ̀ ní ẹni tí ó ń dẹ́rù ba àwọn tí wọ́n bá jẹ́ olórí láti lè mójútó ojúṣe wọn anabi ni man wallahu allahu azza wa jalla shay'an min amri almuslimin eni ti olohun oba ba di eru alamori awon muslimin le lori ninu yin fa tajabaduna hajati tiru eni be ti o wa mójútó awon bukata awon wa khallat im wa fakrihim aini won ko mójútó anabi ni itajaballahu anuduna hajati wa khallati wa fakri ona awon bukata e ati awon alamori ati awon aini e olohun oba koni samojuto ti e na eri iyen je ohun ti o eni to ba je olori fi gbodo mo wipe ohun lati mojuto awon bukata àwọn èèyàn tó máa ń bẹ ní abẹ́ òun bákan náà tí a bá wo inú sọ́rí buhari àfáà wa anas bin malik
o gba hadith o kan wa to so wi pe qala an-nasu min al-ansar o la awon eyan kan ninu awon ansar awon ara ilu madina ti won gba awon muhajirun ni alejo anabi atawon muhajirun ni alejo ninu ilu madina o ni awon eyan kan ninu won o ni won so inna afa allahu ala rasuli sallallahu alaihi wasallam afahu min amwali mawazin min amwali hawazin eri o ni nigbati olorun oba to se to ni ki awon muslimi ki won jeja ti olorun oba si se nkan ti won ko ni oju ogun yen ni eto fun anabi wa muhammad sallallahu alaihi wasallam afawa anas bin malik o ni ngbati anabi sallallahu alaihi wasallam pin o ni awon duka yen po debi pe ko do fun awon mi ni 100 rakunmi lawon ansor na ba wo pe anabi ni nse le ko ti e pin kan awa se ko ye ko kan wa ni lenu won lohun na ba so wi pe yakfirullahu li rasulillahi sallallahu alaihi wasallam yuti quraishan wa yatrukuna wasuyufuna taqturu min dimaihim olohun ni o forijin ojise olohun antoro ya forijin fun ojise olohun latara wi pe nse lo fun awon eyan ni nkan awon quraish ko wa o fa wale awa ansor ko fun wa ni nkan be si ni awa yi na akopa ninu ogun eri anabi sallallahu nigba to gbo oro yi eri bo se pe won ni yen to pe awon ansor ko pe awon mi mo won gege bi hadith ti se so fun wa oni ni anabi sallallahu lo ba pe won si inu lo ba ba won soro o ba ni mo gbọ bayi se be lori be ni awon ti won je onila kaye ojogbon laarin awon ansor ni jona olohun won ba down won ni be ni ire ojise olohun ama won to so won kin se awon olori wa awon eyan kan laarin wa awon na ni won so anabi sallallahu wa so fun won eyi ta se yi a bi fa okan awon eyan sinu esin ni a fun won ni awon nkan won yi lati fa okan won sinu esin ni se ko da ki emi je tin ki awon duki awa je ti awon mi amemi mo je tin mo je mo di mo dara yin eri la nabi wa muhammad sallallahu alaihi wasallam lo ba ba won soro tutu yi lara won ba ro anabi ni leyin igba yen nigba to ba ya e pada ri wi pe olorun oba o ma da yin lola o ma se daada fun yin lawon na ba ni rodina unte o so ire ojise olorun ati yonu si eri iye ni oro hadith yen ti a ba wonu hadith yi a ri wi pe ka bere eto wa lowo olori eri ko da won tin be loju aye anabi wa muhammad sallallahu alaihi wasallam eri gugu ana ni a de ri bi anabi wa muhammad sallallahu bi o na sese si oro yen latara be lo fi wa je yi pe bi a ba fe fe honu han ti a ba fe so edun okan wa ti a ba fe a fi han awon eyan pe a ni eto gba lodo won o leko alakoko nbe ninu eko o na ni wi pe alayakuna mawduha almutalaba bi taaqquq amri munkari la yujisu ushara un ta fe bere fun un ti o je koko un ti a fe gba eri ko gbodo je nkan ti ako nti o da mun la nbere fun e onu ta fi hon yen
ko gbọdọ je pe a nfe onu han lori un ti o da ka wa ni ka won eyan ma fi e o ka wa won eyan wa dide kan ma wa fe onu han lori wi pe ijoba o gba won laye kan ma se sina kan o ma muti kan o ma kowo je iyan o ba nkan mu elekeji alla tatadammana shi'arati au alfadhi au alfadho yu'arrimu ash-shar'a ko gbọdọ ko sinu awon nkan awon simbo awon ami ati awon ede ti esin se ni ewo ti o fin se lewo un to fin se lewo wi pe a gbọdọ so un to fin se lewo wi pe a gbọdọ ma fi on kaakiri ko gbọdọ je pe oni awon fin fi ehonu wa han eleketa alla tatadammana alla tatadammanu umuru muharramatun umuru muharrama min nawi idhayat alkhalqi aw alitida'i ala mumtalakati an-nas aw alitiqa aw alitil aw aw aliqtilatu almuharram bayna arrijal wan-nisa ko gbodo ko sinu awon kan to je awon kan ewo boya bi wi pe ki afara ni awon eda olorun oba ka ma je ki won rona lo ka di oju ona ka won eyan mo raaye koja ko wodo mu yen dani tabi ki ate wa je gaba lori wi pe ka ma wa koja aye wa lori ka ma wa ba nkan lu je waya na ka ma ja epo lu ka ma fo awon moto tan je ti ijoba ka ma ba je to je taraalu ka ma ba je awon agbekale to je ti araalu ka ma ba je ko si gbodo si ifararora idarudapo laarin obirin aarin okunrin kokunrin ato obirin kan ma wa sun papo won ni awon fe onu han kan ma katale tan kan ma fo kora won lorun ati bebe lo ko gbodo mu iyen dani gege bi esin wa tori die eleyi oni o gbodo ye wa eyin a ti e n teti gbo mi ki a fe onu han ko si aburu nbe ninu esin wa a ma fi n gba eto ni a si ma ran awon olori leti a si ma pe won sakesi pe awon eyan so awon nkan ta n se a si ma pe won sakesi pe awon eyan o ni gba o eri eleyi o se pataki ninu awon ohun ti enikokan wa ti a gbodo mojuto awon eyan tan wa n so wipe bidia ni ki a se eleyi bon ba pe nkan ni bidia o n lati je pe ohun ta dadale to si nipa ko ni se pelu ijosin abi gbagbo abi ijosin wa lai si ye meji nbe agbegbe eto gbesi aye lele ki se agbegbe eto ijosin eri iyen je okan elekeji nbe o na ni pe ti a ba te wa wo pe won ko se awon isese awon west ni eri iyen na an lati mo wi pe ka ko se awon west ki saburu eri ojise olorun anabi wa muhammad sallallahu alaihi wasallam lojo tin ko leta si oba rome lawon sabe ran leti wi pe won ni tewo gba eleyi lowo re gbogbo leta ti won ba ti stamp won ni tewo gba lowo re nse ni anabi sallallahu alaihi wasallam lo mu oruka owo e ti won ko muhammadur rasulullah sallallahu alaihi wasallam ta ko si o fi te leta yen gege bi stamp eri ofisile epa lodo ti won awon oni gba gege bi ise si won gba tan ran anabi leti tan pakesi esi o na se be tori die kari nkan to da ni odo won ti esin otako ka wa na se ko si aburu ninu eleyi ni pari eyin omo ya mi ninu esin o na ni wi pe awa ti a je odo ti a nfe onu han o ti n koja bi o se ye ka se a ti n fi awon ibaje kun
a tin ba awon nkan ilu je a tin ba awon aye nla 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 je gugu awon nkan won yi awa na la ni gugu awon ta n ba je awa na la ni ti an ba ni nkan kan duke ajoba ni duke ara ilu na ni ko se tin jo ejoba moto ta ba baje awa na la ngun ile ise kan ta ba baje awa na la ni bukata awa na la nsise nbe alawon odo orise atun ba won le ise je ile o se pataki ki amojuto ati nkoja enu ala lori ele end sas ijoba ti gbo ijoba ti si ni awon o se igbese lori awon nkan won yi eyin omo iya mi ninu esin ijoba wa na eja tete mo baba ti gbo pe awon eyan kan won bere fe to eja tete gbo won ka si moju to nti won ba bere fun yen eyi ti pa wa ba ka loju ese ka se eyi ti o ba ka ka je kan mo wi pe a se igbese le lori eniko kan wa gege bi omo orilede yi ati lagba nla aye eje akun fun itoro aforijin lodo Olorun lori gbogbo awon ase si wa ese wa po o mu ki awon asise ati awon aida ku mo sele ka toro aforijin lodo Olorun ka si ma sadua Olorun ba ko dan ko mo sa wa pelu wa bi ta ku si Olorun ba ko tun wa se nbe akolo ko le hadha astaghfirullah li wa lakum